kí ló ṣẹlẹ̀? Mọ́mí, mo tún ti dé. Ọkọ mi ti fẹ́ lù mí pa. Kò sáàyè ẹni ibi. Ibi tójú kòkòrò ẹbẹ́ dé nìyẹn. Eléré ló kọ́kọ́ fẹ́. Ó ní kò gbéré kò jẹun ni. Ó filẹ̀, ó tún lòlè fẹ́ chicha oníṣẹ́ oṣù. Ọmọ onímọ́tò olówó ojúmọ́ ló ranjú mọ́ ẹ. Mo kìlọ̀ fún ẹ, mo ní kojú onísòro léèrè, Ọlọ́run ṣògo ló ń lọ. Mọ́mí, ẹsẹ̀ mi o. Mọ́mí, ẹsẹ̀ mi o. Ẹlẹ́múyàwó mi sọ́dọ̀. Rárá o, mi ò tó bẹ́ẹ̀, àtòkù àtàyẹ ẹ̀yin ni mo fi fún. Ẹ̀yà nìsọ́lé, nìsọ́lé. Tẹ̀lé ọkọ ẹ. Ẹ jẹ́ lọ́ máa gbé Ọlọ́run ṣògo yín. Ha, mọ́mí. Ọjọ́ tó mú yọyín wá fi hàn mí. Ṣé mo bí ẹ léèrè pé ṣé o rò dáadáa? Tẹ̀lé, ilé ọkọ ẹ ni là ń gbé, ilé ọkọ tèmi lèmi wà yìí. Ọmọ onímọ́tò, ọlọ́kadà, onímáríwá, olówó ojúmọ́, lóun ò fẹ́ fẹ́. Fẹ́ ohun tójú ẹ̀ bá ti rí, wàá dáná.